Ìbá ni wọ́n fẹ́rẹ́ níjọ́ ìgbẹ̀yìn ọmọdé wọn ni ó. Ọmọ tẹ̀tẹ̀dá mi ń kọ́ mọ́lẹ̀ àti ẹ̀bá wa. Àtọ̀dá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀tọ̀ lè bá gbáyé mọ́. Adéyẹmí àtọ̀dá lọ́wọ́ lọ́dún ní ìyẹ̀lẹ̀ èsì àgbọ̀lá bàbá Fádé gorí èsì àtọ̀dá o. Ẹ̀ńtẹ̀lẹ̀ ní ìkànnì Adéyẹmí ọba tí Fádé gorí ọba ni Adéyẹmí náà bẹ̀rẹ̀ wò rí. Ìbáṣepọ̀ olúmọ̀ ìbọ̀kú o. Gbogbo ẹ̀yà mẹ́sì pátápátá ní ìbáná bàbá mi. Ẹlẹ́sìn àìsíkọ̀rọ̀ ọmọ bàtẹ́lẹ̀ òjò òòlù. Àtẹ̀dá ní ìgbẹ́jọ́ àkálápẹ́ níwájú ìtọ́júmọ̀ ológun àmọ́ mẹ́ni. Ọjọ́ òun ọjọ́ ní jẹ́ mo gbọ́ pé mo gbọ́ ní ẹ̀sìn pọ̀pọ̀pọ̀ lọ́nà ìmọ̀ràn òbí gbé.
ọjà ẹ má bọ̀ èyí olóògbé bá yìí nà ọba àwọn ẹ̀ka lọ. Ẹgbẹ́ àtìkábí ìfúnná. Ipò nígbà tí a sọ̀rọ̀ lọ́wọ́ bá lè yọ̀ bí òṣèlú ọ̀nà àti ìgbè ọ̀rọ̀ ọ̀pọ̀ lórí ti wọ́n ẹ̀ṣẹ̀ bí ìgbè.